Ẹ̀sùnmọ́bí ẹ̀gbọ́n ẹ̀yìn sọmọ́rí tẹ̀ rẹ́tàgbà ẹ̀wọ̀n kíjò ọlọ́mọ. Ẹ̀sùnmọ́bí ẹ̀gbọ́n ẹ̀yìn sọmọ́rí tẹ̀ rẹ́tàgbà ẹ̀wọ̀n kíjò ọlọ́mọ. Ẹ̀sùnmọ́bí ẹ̀gbọ́n ẹ̀yìn sọmọ́rí tẹ̀ rẹ́tàgbà ẹ̀wọ̀n kíjò ọlọ́mọ. Ẹ̀jíjọ́ ọlọ́mọ ọmọ tuntun jòjò ló ẹ̀kú wa.
nígbà tí mo wà ní kékeré àgbà mi. Ara mi bẹ̀ kan ẹ bá wọ́pọ̀ mi. Ara mi bẹ̀ kan ẹ bá gbọ́mọ mi. Ọrùn mi ń fẹ̀ ọmọ tuntun jòjòló ẹ fún àbọ̀. Ara mi bẹ̀ kan ẹ bá wọ́n mọ̀ mi. Ẹ bá wọ́n mọ̀ mi àbíyè lọ́mọ mi. Àjíjọ ọlọ́mọ ọmọ tó jòjòjò ló yẹ fún wa. Children harvest, children harvest, children harvest, 660 children harvest. Òun la fẹ́ dìbẹ́tì lórí ẹ̀ lálẹ́ yìí. Ìtorí ẹ̀ la ṣe ń jójó ọmọ, ijó ọmọ yẹn Ọlọ́run á bá wa wò wọ́n, á bá wa dá gbogbo wọn sí pátápátá. Àwọn ọmọ wa ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní ṣọ̀fọ̀. À ní ṣọ̀fọ̀ lórí wọn, à ní káwọ́ mórí tẹ̀sẹ̀ jọlẹ̀ lórí àwọn ọmọ wa. Wọ́n lè ní kí ló dé tí mi ò fi play orin Sẹ̀lẹ̀, kò dìgbà tí bá play orin Sẹ̀lẹ̀ kí tó celebrate àwọn ọmọdé. So hallelujah daddy. Ọ̀rọ̀ ìkórè àwọn ọmọdé la fẹ́ sọ pẹ̀lú gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń gbé sókè tán gbé sílẹ̀. Ẹ káàbọ̀ sà, ìyá ń kọ́ àti gbogbo àwọn ọmọ ọjọ́ pátápátá, gbogbo àwọn ọmọ mi, I've missed all of them. Ẹ jíjó ọlọ́mọ, ọmọ tuntun jòjòló ẹ fún wa bọ̀ dàgbà. Help me share, invite your friends. We are going to talk about celestial issue. Ijó ọmọdé ni. Hallelujah. Olúwa ṣeun dájú mi. It's been a long time. Gbogbo wa la máa bímọ yè la máa lọ́mọ ọmọ wa wọ́n ṣàlùbáríkà lójú ẹ̀mí wa àtọmọmọ àti grandchildren àti great grandchildren lágbára Ọlọ́run àní ṣọ̀kankan nù nínú wọn, orí wa ò ní burú, àní mọ sàárè ọmọ. Kéńdéré. Ijó ọlọ́mọ ni o, mojo gbogbo wa la máa bímọ lábìyè lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó wá jẹ́ pé wọ́n ní ìdíwọ́
ìdíwọ́ kan ní kò Olúwa bá mi ṣínà fún wọn. Á rotí pé à ń ṣọ̀rọ̀ ọmọ lálẹ́ yìí, á gbàdúrà wọn. Jòjòló ẹkú àbọ̀. Láṣẹ Èdùmàrè gbogbo àgbọn àtọwọ́ àlàbòsùn wọn á fi pọmọ lára. Àmín, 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 àmín. Bẹ́ẹ̀ ni ìrìn ètùtù kan kì í yàgàn. Lórúkọ Jésù Kristi, a máa bímọ ọmọ àbíyè in the mighty name of Jesus. Àlùkò ló jẹ́ kí n mọ̀ lóṣù. Ọlọ́dọ̀ọ́sù ló ń mọ̀ ẹ̀rọ ọdún. Ọlọ́dọ̀ọ́sù bó ṣe wù. Ajílà níbi lọ́ba àṣálẹ̀. Gbogbo wa pátápátá harvest ọdún ìyàlẹ́nu ló máa jẹ́ ní each parish. Olúwa jẹ́wọ́ rẹ̀ nínú ilé ayé àwọn ọmọ wa. Wọn ò ní sóore wọn díwájú, ayé ò ní sóore àwọn ọmọ wa, wọn ò ní sóore síwájú because of their selfish gain, because of their sense of reasoning. You have to understand something. Salvation is individual. Salvation is individual race. Do not be a Pharisee or Sadducee because you want to worship God. You have to be a Pharisee. God is so simple to serve. Baba Fred, Baba Strop, ẹ̀yin náà ti wọlé. Mo ṣe rí Evangelist Ọládàpọ̀. Dádì mi, long time sir, Jésù sọ̀kalẹ̀ o. Àwọn ó dájú mi ni mo rí wọn ní orí fóònù bíbá yìí o. Olúwa ṣeun. Gbogbo nǹkan tá a máa sọ, gbogbo tí mo fẹ́ sọ lẹ́yìn, I have Bible to back it up. We have to stop all this nonsense. Mo máa ń sọ fún yín pé ṣé ìránṣẹ́ mi le. Ọlọ́run ló lẹ̀ mí mi lọ́wọ́. Ọba àbíṣù ló kọ. Kò dìgbà tí n bá play Christian music o. I'm not a slave to religion. Willingly ni mo fi ayé mi f'Olúwa. Nobody dragged me. And I'm enjoying every bit of it. Ẹ ṣé bàbá ọlọ́mọ. Adéyínká ẹ ṣé. Hallelujah. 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 Good evening, good morning, good afternoon, good gbogbo ẹ̀ níbikíbi yòówù kẹ́tì lè máa gbọ́ mi èmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín your one and only Olúwatóyìn Ọbátúlá Darlington aka Olomo Plenty, the only evangelist that has no frontier, with lots of title, hashtag,
Deborah of Celestia, Daughter of Zion, Lady Paul, CID, FBI, Whistleblower of Celestia Church of Christ. Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi, Allahu Akbar. Ẹ bá mi gbólúwa tóbi, ẹ ṣé o Elédùmarè. Ha! Mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò yìí. Ohun tí a fẹ́ ṣàlàyé fúnra wa lálẹ́ yìí, a fẹ́ sọ nípa ìkórè. God bless you, my sweetheart. You're welcome. I cite you. Thank you for joining us. Nǹkan tí a fẹ́ discuss lálẹ́ yìí. In fact, I don't even see the reason why all the ups and downs tí lẹ́tà ń fò lọ sọ́tún tó fò lọ sósì. And you know, nǹkan tó kọ́ńtò tó máa ń bí mi nínú ọ̀rọ̀ Sẹ̀lẹ̀ nìyẹn. When you make a mistake, or if you make a mistake, call it a mistake and accept it, embrace it, and that settles it. Nǹkan tó máa ń bí mi nínú jù nìyẹn. Kò sí ẹni tó pé tán. Jésù Kristi nínú ìkẹ́ àti ọlá ẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ àti ọlá kó máa bá àtàwọn sàbẹ̀ ẹ̀. Kò sí kankan nínú àwọn àlùfáà méjèèjì yìí tó sọ pé àwọn pé tán. Kò sẹ́ni kankan nínú tó sọ pé àwọn mọ ìgbà àti àkókò. Ṣùgbọ́n nípa tí orí ọ̀fẹ́ Olúwa máa ń fi àwọn nǹkan kan wọ̀n wá tá a lè sọ pé nígbà báyìí sígbà báyìí. Àwọn àlùfáà àkọ́kọ́ wọ́n dẹ̀ ṣiṣẹ́ débẹ̀ ni. Now, the issue of Pentecost Day falling on Children's Harvest Day in Celestial Church of God, of Christ, of Jehovah Almighty, of Yahweh. Why do we need to shift it? I just received another letter today saying that a letter and a video. But there has been many documents tó ti ń lọ sókè, tó ti ń lọ sódò, with even Tosho himself made a video, a declaration that it was the decision of Reverend Friday Emmanuel Oshofa that the children harvest should be shifted to second week in June. Láti ọdún tèmi ti wọ Sẹ̀lẹ̀ o, wọn ò bí mi síbẹ̀ o. Ṣùgbọ́n first Sunday in the month of June, òun ni wọ́n ṣe ìkórè ọmọdé. Tẹ́mi mọ̀ ní káàkiri àgbáńlá ayé. Ìkórè àwọn àgbà nìkan ló ní kálùkù ní déètì tó yẹ pé nígbà míì kan déètì ní à clash. Torí pé kí ni àwọn olùṣọ́ àjàrà ti yapa yaski. Nínú fídíò tí àbúrò mi olùṣọ́ Ọlátọ́ṣọ́ ṣe, wọ́n sọ oríṣiríṣi nǹkan níbẹ̀. Wọ́n sọ oríṣiríṣi nǹkan níbẹ̀ tí kò dẹ̀ ṣe kí ni, tí kò dẹ̀ sọ̀kalẹ̀ sí odò inú tèmi dáadáa. Nítorí wípé tá bá ń sunkún, a máa ṣe kí ni, a máa ríran. A dẹ̀ lè wá sọ wípé nítorí pé you want to place somebody, then you have to go against the Spirit of God. Unfortunately, the video has been deleted. I've deleted it, but I still remember it very well. Níbi tí Tosho ti sọ pé
it was the decision of pastor that the children harvest should be shifted to the following Sunday. Mind you, after children harvest, this following Sunday, ọ̀pọ̀ èèyàn ló ti mú déètì yẹn tó fi ń ṣèkórè wọn. Mi ò tiẹ̀ fẹ́ wá lọ síbẹ̀ yẹn. Then he said a lot of things. It's unfortunate that I don't know telephone me. Help me láti ju telephone me sínú òróró because mo need another telephone. I need láti ju sínú òróró gbóná kí n lè ṣe kíni kí n lè rà mí. Àbí kẹ́ rà mí kẹ́ fi ránṣẹ́ sí mi. Wọ́n send the telephone náà láti Nigeria o. Ẹ má gbé yẹn wá o. Ẹ má dàbò mi o. Wọ́n send the telephone gan láti Nigeria. Hallelujah, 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 hallelujah. I love you, Darkwest. Ẹgbọ́n nǹkan tí àbúrò mi olùṣọ́tọ̀ṣọ́ tí wọ́n sọ. A máa mú ní kọ̀ọ̀kan ọ̀rọ̀ yẹn ní kọ̀ọ̀kan, and I'm going to back it up with Bible verses. Thank you very, very, very much. Ta ló ń pè mí lágogo mẹ́jọ. Mo ti wà lórí program. Ẹ ṣé tètè notice. Ẹgbọ́n nǹkan tí àbúrò mi olùṣọ́tọ̀ṣọ́ ṣẹ́rí tí lẹ́tà kan bá jáde pẹ̀lú pastors àbí Ìmẹ̀kọ àbí Kétu tó bá sọ fún mi pé àwọn kan ni wọ́n gbé jáde pé kò pastor náwó sí, it's nothing but a planted lie. Torí mi sọ pé kíní yìí mo ló máa lẹ́yìn. Nígbà tó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n ní tíkẹ́ẹ̀tì àmì òróró lọ́wọ́. Gbogbo wọn náà ni wọ́n ní kíni ló ní letter heading lọ́wọ́. Letter headed paper sẹ̀lẹ̀. Gbogbo wọn náà ni wọ́n ti ṣe sọ́wọ́. Gbogbo àwọn the group of pàdípàdí Baba Friday, Reverend Friday Ọ̀ṣọ́fà. Tí wọ́n bá ń tà mí òróró, wọ́n fi ṣe pàdípàdí láàrin ara wọn. Iye tíkẹ́ẹ̀tì tó bá tà ní iye owó tó máa kó dání. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ níbí báyìí nísìnyí. Tó jẹ́ wípé ó ti di kíni? Ó ti di yáwá. Information from pastor's office. Popola of Ibarra Parish in financial scandal. Soup over venerable anointment money. Details coming later. It's a shame. It's a big, big shame. Evangelist Popola of Ibarra Parish said the venerable money he collected, the anointment he collected, was handed over to Solomon Ọ̀ṣọ́fà. Pastor's office said they did not see any money. Who is telling the truth and who is lying? Now, this is how all the money is being squandering. Nígbà tí màmá wọn Celine tí yẹn náà lọ kó 20 million naira. 20 million naira. Níbo ní Kútọ́nù. Gbèsè ẹ̀ wà lẹ́sìn. Wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀wọ̀n sílẹ̀. A máa bá yẹn sọ. Any letter tó bá jáde, tó bá sọ pé fake ni, I, Olúwatóyìn Ọbátúlá Darlington, will not take it as a fake.
Why? Because Tosho made a video on that said document that was sent out. Then, today, I started receiving another one with another video. Who do you think you are fooling? Are you sure you are of God's spirits? I'm not abusing anybody here. And I'm not attacking anybody. Baba Banjo said, lẹ́yìn ìgbà tí lẹ́tà yẹn jáde, Baba Banjo gbé jáde, wọ́n sọ pé kí ni? Wọ́n ní ìkórè ọmọdé wọn ò ní shift ẹ lọ síbi kankan. Ọjọ́ tó bọ́ sí náà lọ́jọ́ tó bọ́ sí. Àwọn kan nínú forum tá jọ wà. Wọ́n ní kí Baba Banjo, wọ́n náwọn fẹ́ rí proof pé Baba Banjo ló sọ̀rọ̀ yẹn pé kó lọ sign document kọ́kọ́. Mo ní you are very rude. Baba mi Baba Banjo tí bá fẹ́ fún wọn mo máa ń fún wọn and I love him for that. He loves me. Tó bá mọ̀ pé mo ti bá wọn sọ̀rọ̀ tọmọ ti bàbá. So tí bá rí bí kan tó bá kàn wọ́n tí bá fún wọn báyìí pín wọ́n ní yé Tóyìn tó ti gbede. Ṣùgbọ́n ẹ̀yin tó kù kọ̀ràn kẹ́ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ń ṣe orí kunkun. Ẹ ń ṣe ọ̀rọ̀ pé bàbá yín Ọ̀ṣọ́fà ni. Ṣẹ́yìn ni Ọ̀ṣọ́fà. Ṣẹ́yìn ni Ọlọ́run wọn níṣẹ́. Nígbà tá níyàwó bàbá yín jí 20 million. Ẹni she has every right. Excuse you. Ẹ̀wọ̀n ti wà nílẹ̀ fún yín ní Ivory Coast sínsìn. Gbogbo yín lágbára Ọlọ́run máa sìn yín débẹ̀. Ó ti di wàhálà sílùú. Wọ́n ní ṣẹ́rí Baba Friday tí èmi bá ń sọ nǹkan kan fún yín ẹ má gbọ́ lọ́wọ́n ọba ò ní jẹ́ kẹ́ gbọ́. Ṣẹ́rí àwọn tí wọ́n advice yẹn àwọn yẹn ni kẹ́ gbọ́ títí tó máa fi tì yín ṣubú. Wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ owó tẹ́ ẹ gbà 37 million naira tẹ́ ẹ gbà ní Côte d'Ivoire tíyàwó yín jí 20 million nínú ẹ̀. Tí wọ́n ti torí ẹ̀ tí wọ́n múyàn tí wọ́n tì mọ́lé. Ẹni amnesia. Ṣẹ́ni tó ní amnesia tó ń travel káàkiri. Ẹ tún gbé sórí YouTube. Ẹ tún gbé sórí kíní gbogbo ẹ̀ ní fídíò ẹ̀ wà nílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kó sínú bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀ ń kíra yín sínú kànga. Bẹ́ẹ̀ ni wọ́n bá yín ṣe kí ni wọ́n bá yín tọ́jú ẹ̀. Ẹ dúró náà. Ṣé gbogbo yín lè sùn ṣá kẹ̀dẹ̀ kọrí síbì kan náà? Gbogbo yín sùn ẹ̀dẹ̀ pera yín ní Ọ̀ṣọ́fà dynasty. And I know the game that is going on. Kò dẹ̀ lè jẹ́. Kò lè jẹ́. Lẹ́yìn pé kẹ́ kí ọwọ́ ọmọ ẹni èèyàn ní amnesia. As we speak. Gbogbo activity tó ń ṣe ní Abuja, gbogbo ẹlẹ́gbẹ́ síta, ó dẹ̀ ní amnesia. Ẹ tó dẹ̀ ní December amnesia yìí, náà dẹ̀ tún ṣe fídíò jáde. Wípé apó tó máa pòrò kíní kan òfúra gbọ̀n. Wọ́n máa ṣe children harvest. Tẹ́ sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe. Come on. Gbogbo wa kọ́ ló pònú náà. Àwọn tó bá ń jẹ lábẹ́ yín. Àwọn tí jẹkújẹ ó lè wọ̀ bí àwọn bílíkì tó ti ta ọjọ́ ọ̀la wọn dànù. Wọ́n ní ṣèbí káwọn ṣákan ti rí táwọn jẹun tó bá ṣe wọn nìkan ṣe rí ẹ̀yin tẹ́ ń hùwà yẹn. Ṣé sọ pé ẹ ní ìkọ̀kan láti bá wọn sọ kẹ́yìn ṣá ti máa rí ìkọ̀kan kìsápò tí yín ìyà tí yín ló máa pọ̀ jù. Ẹ jẹ́ ẹ mú mi sí. Ẹ dágbádá, ẹ wọ kẹ̀m̀bẹ̀, ẹ wọ dàṣíkì ẹ tún dé fìlà sí. Màá sí gbogbo yín dé Ivory Coast yẹn. Kò sí nǹkan tó ń lọ níbẹ̀ tí wọn kì í update mi 24/7. Ojoojúmọ́ ni mo ń gba file. Ẹ rò pé bíìtì kan máa lọ ṣẹ̀wọ̀n lásán. Kò ní dánìkan ṣẹ̀wọ̀n yẹn o.
mo dẹ̀ sọ fún yín láti bẹ̀rẹ̀ pé nǹkan tí àwọn Faransé tí wọ́n hate jù ni perjury. Ẹgbọ́n nǹkan tí kí lorúkọ ẹ̀ jẹ́ àbúrò mi olùṣọ́ tọ́ṣọ̀ ẹgbọ́n nǹkan tó sọ. Mi ò lè yọ títí tí mo fẹ́ lẹ́nu jẹ́ni ṣùgbọ́n gbogbo èèyàn mi ẹ̀yìn ọ̀dọ́ tí àwọn oníbòrè fi ìrìn mò ń tì lẹ́yìn ẹ̀jọ̀ kò má dojú tì mí. Ẹ̀yìn ọ̀dọ́ tó wà ní ẹ̀kọ́ fúnra yín ẹ̀kọ́lọ́ ẹ̀ṣẹ́ ẹ̀yìn bọ́mọ kọ̀ọ̀lọ́ fún yín. Wọ́n ní wọ́n ṣe ń kọ̀ọ̀lọ́ fún yín ẹ̀jọ̀ tó lọ lọ ẹ̀ṣẹ́ òkútọ́ fẹ́ kí wọ́n kọ́ ṣe nǹkan tí Ọlọ́run fẹ́. Mo mọ̀ pé kíní yẹn ẹ gbọ́ dáadáa because it's nǹkan tí wọ́n download tèmi náà ń play tó tún ṣe ń gbanu kíní màá post it directly. Most of you have the video that I'm talking about. Kí ni nǹkan tí Ọlọ́run fẹ́? Agbára fún yóò, ṣàmì agbára fún yóò. Ìkórè ọdún yìí. Lórí ìkórè ọdún yìí, gbogbo awuyewuye tó ti ń lọ sọ́tún tó ti ń lọ sósì. Báwo ni pásítọ̀ ṣe máa jẹ́ tẹ̀lé nípa pé ọjọ́ olóògbé ọjọ́ olóògbé ìwé ọmọdé ní ọdún Pentecost ọgbọ́n sínú. Wọ́n ní pásítọ̀ rẹ̀ láti wọ́n yé ní. Ó ní ọjọ́ ológo náà ni ọjọ́ Pentecost já sí. Ọjọ́ ológo tá a fẹ́ fi ṣèkórè ọmọdé. Ọjọ́ náà ni ọjọ́ tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Ohun tí olùṣọ́ àgùntàn àgbà sọ, òun ní nǹkan tí àwọn máa ṣe. Ẹ máa gbọ́, nítorí ṣẹ́rí ẹlòmíì á tẹ̀lé èèyàn lẹ́yìn á dẹ̀ tẹ̀lé wọnú kòtò. Ó dá kéèyàn máa gbọ́rọ̀ sí authority lẹ́nu. It is there in the Bible. It is written in the Al-Quran Karim. Nínú ìṣẹ̀ṣe gan, wọ́n máa ń sọ pé ká máa bọ̀wọ̀ fún àwọn aṣíwájú wa, ká dẹ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n tó bá máa di pé ó máa fa ikú, ó máa fa ìfàsẹ̀. Ó máa fa ohun tó jẹ́ wípé àwọn alálẹ̀, àwọn aláṣekù, àwọn tí wọ́n ti kú sẹ́yìn ni wọ́n ń pè ní alálẹ̀, àwọn tí wọ́n ti ṣe, àwọn great tó jẹ́ pé ẹ̀mí wọn ó máa bínú tó bá jẹ́ pé nǹkan tó máa mú ẹ̀mí Ọlọ́run di Jésù Kristi, ìyẹn Holy Spirit. Tó bá jẹ́ pé èyí tó máa mú ẹ̀mí tí ó wà nínú ti Islam tó máa mú wa ta sí àgẹ̀rẹ̀ sí ohun tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí Olúwa fi sọ Ànábì Jubril ló ń gbé wá fún. This same Ànábì Jubril, òun náà ni Angel Gabriel tó lọ ṣe kíni, tó lọ bá Mary ìyá Jésù Kristi sọ̀rọ̀. Tó bá mọ Bíbélì, tó bá mọ Quran, ló fò ní ẹ. Tó bá mọ Quran, tó bá mọ díẹ̀díẹ̀ nínú Bíbélì, olófò ní ẹ. Iṣẹ́ ìránṣẹ́ ò pé. Tó bá tún wá mọ ti ṣẹ̀ṣe pé nǹkan tí wọ́n ń pè nìyí, nǹkan tí wọ́n ń pè. Tó bá ní pé kó lọ ṣe ètùtù. Kí ni nǹkan tí wọ́n ń pè ní ètùtù? Kó lọ ṣe ìkónilẹ́nu jọ ètùtù ní mí pé kó lọ ṣe ìràpadà. Tó bá ní kó lọ ṣe ètùtù, kó lọ gbárùn lọ ìsìràpadà. Ẹ jẹ́ ká gbàgbé òṣì. Go and learn and know what is nǹkan tó wà nínú ọ̀rọ̀ Yorùbá. A ti sọ nípa fìlà lénìí.
ìtumọ̀ fìlà táwọn ọkùnrin ń dé, ìtọ́ bá tẹ̀síwájú, ìtọ́ tẹ̀sẹ́gbẹ́ ọ̀tún, ìtọ́ tẹ̀sẹ́gbẹ́ òsì, ìtọ́ dúró gogoro, ìtọ́ gbé lọ sẹ́yìn. A ti ṣàlàyé nǹkan tó jẹ́ wákàtí tó wà nínú ọjọ́, àwọn nǹkan tó wà níbẹ̀, àwọn nǹkan tó dìímú, a ti sọ yẹn kọjá láàárọ̀ yìí. Kí ni nǹkan tí olùdarí ìjọ sọ? And do we even have olùdarí ìjọ? Ẹ̀yin ìgbìmọ̀ ìkúlọ̀ wọlé àti gbogbo ìjọ ní ìjọ kéjù ọdún pásọ̀ ìṣọ́ olóyè ọjọ́ olóògbé kejì ní aláṣọ́jú. Ní nǹkan tí pásítọ̀ sọ fún Kétu o, ọjọ́ ológo kejì ni wọ́n máa ṣe ìkórè àwọn ọmọdé. Wọ́n fẹ́ gbé ògo àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fẹ́ gbé fò wọ́n dá. Let us be in spirit here. Nígbà tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, tó sọ̀kalẹ̀ lé wọn lórí ní yàrá òkè, oníkálùkù wọn fi èdè fọ̀ nítorí kíni ìbùkún ńlá ló sọ̀kalẹ̀ sínú ilé ayé wọn, oore ọ̀fẹ́ ńlá ló sọ̀kalẹ̀ sínú ilé ayé wọn, ẹ̀bùn pàtàkì ló sọ̀kalẹ̀ sínú ilé ayé wọn, tó jẹ́ pé ọ̀pọ̀ ènìyàn sọ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn wọ̀nyí, wọ́n ṣe ń fi èdè fọ̀ ní èdè abínibí tiwa. Kí n wà nínú ẹ̀mí sìn, kí n wá fẹ́ jíṣẹ́, kí n máa sọ ní àwórì tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi ló lè gbọ́ bí kinní náà bó ṣe ṣẹlẹ̀ sí wọn nígbà yẹn nìyẹn. Àbí kí èèyàn kó wà nínú ẹ̀mí kó máa sọ ègùn tó bá wà bẹ́ẹ̀ ló máa gbọ́ nǹkan tí ó ń sọ. Àbí kí ẹ̀mí gúnyàn kó máa sọ Ìjẹ̀ṣà, àbí kó máa sọ Ẹ̀gbá, àbí kó máa sọ Ìjẹ̀bú, ẹni tó wà bẹ́ẹ̀ ní irú nǹkan wo ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí tí wọ́n ń fi èdè fọ̀ ní oríṣiríṣi èdè abínibí wa. Ẹ̀yin lè lọ sí school, èmi ò lọ sí school, ẹ̀mí ló ń kọ́ èmi ní nǹkan tí èmi ń ṣe. Mo dẹ̀ ti wá bá image tí bàbá gbé wọlé wá fi bá mi ní àkọ́kọ́, mo ti wá rí, mo dẹ̀ ti tọ́jú ẹ̀. Fọ́tò yẹn mo rí lórí Facebook náà, nínú ara wọn tí wọ́n ń ṣe fídíò ni mo rí, pé nǹkan tí mo rí lọ́jọ́ yẹn náà, lọ́dún yẹn lọ́hùn nìyí. Image yẹn ni mo rí tó sọ̀kalẹ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tó dẹ̀ dúró tó dẹ̀ di odindi ènìyàn. Ṣé ẹ̀mí ló ń sọ̀rọ̀ yẹn àbí ara? Ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Kọ́ má dá nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ sọ. Kí ni nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ sọ? Kí là ń dá sọ? Kí là ń sọ? Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew, ká lọ gbọ́ nǹkan tí ẹ̀mí sọ níbẹ̀. Nínú ìwé Matthew, àwọn ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n kọ gbogbo kinní yìí. Àwọn ọmọ tí wọ́n wà pẹ̀lú Jésù ni nǹkan tó wà nínú New Testament. Old Testament was during the time of Moses.
ìwé Matthew orí kọkàndínlógún nǹkan tẹ́ bá kà náà ń bẹ ẹ máa rí náà nínú ìwé Luke torí gbogbo wọn ni wọ́n ń repeat nǹkan tí ara wọn sọ nǹkan tí oníkálùkù nǹkan tí gbogbo àwọn ọmọ ẹ̀yìn yẹn tí wọ́n rí nǹkan tí oníkálùkù tó ṣàkíyèsí ni oníkálùkù ṣe kíni ni oníkálùkù kọ sílẹ̀. Ó má bínú mi fẹ́ lo tẹlifóònù ni mo ti mark ẹ̀ sínú tẹlifóònù tẹ́lẹ̀. Matthew 19 Matthew orí kọkàndínlógún ẹ lè yà wá ní kinní náà. Bueno, mo kàn sí. Ẹ máa gbọ́. Nígbà náà ni a gbé àwọn ọmọ ọwọ́ wá sọ́dọ̀ rẹ̀ ní ọ̀dọ̀ Jésù kí ó lè fi ọwọ́ lé wọn kí ó sì gbàdúrà fún wọn. Àwọn ọmọ ẹ̀yìn Jésù bá wọn wípé ẹ fi rábàì sílẹ̀. Kí ni Jésù wá ti fi dá wọn lóhùn? Jésù wá sọ wípé jọ̀wọ́ àwọn ọmọ kékeré ẹ má ṣe dá wọn lẹ́kun, ẹ jọ̀wọ́ wọn, ẹ fi wọn sílẹ̀, ẹ má ṣe dá wọn lẹ́kun láti wá sí ọ̀dọ̀ mi. Nítorí kíni? Nítorí tí wọn báyìí ni ìjọba ọ̀run. Now, nínú nǹkan tí Tọ́ṣọ̀ ń sọ wípé ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ kó tó di pé Jésù dé. My brother, you don't know your Bible. Olùṣọ́ Tọ́ṣọ̀ Ọlátọ́ṣọ̀ Matthew Ọ̀ṣọ́fà, you don't know your Bible. You were saying what is not there. Go is there. Mo ṣe bá yín copy ẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tí Jésù tó kú, tó jí dìde, tó padà lọ, ni ẹ̀mí mímọ́ ṣẹ̀ sọ̀kalẹ̀. Jésù dẹ̀ ti celebrate àwọn ọmọ kéékèèké. Ó ní ẹ jẹ́ kí wọ́n wá sí ọ̀dọ̀ mi. He celebrated them. Then, there and there, in front of everybody. He blessed them, one after the other. Ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kí wọ́n wá sí ọ̀dọ̀ mi nítorí tiwọn ní ìjọba ọ̀run. Ó ní ẹni tó bá ní ọkàn bí ọmọdé, tí ọkàn ẹ tó bá dàbí tọmọdé, tí ìṣípayá tó wà lọ́kàn ẹ, tí èrò ọkàn ẹ tó bá fúyẹ́ bí tọmọdé, wá rí ìjọba ọ̀run wọ̀. Tí ìyá bá gbá ọmọdé nídìí tó bá fún nílàjí fòì tó bá pariwo tó bá tún pé tó ní kó máa bọ̀ pẹ̀lẹ́ ọkọ mi pẹ̀lẹ́ gba sweetie ó máa gbà àti lọ I love you mọ́. Àwọn alágbádá ńlá ni wọ́n ń preach yìí o. Náà ní ẹ̀mí mímọ́ ti ẹni tó ṣé mo tún ṣẹ̀ṣẹ̀ ṣí tuntun yìí náà ẹ tún wá bẹ́ẹ̀ tún ṣe máa tọwọ́ bọ̀. Èmi fi yín sílẹ̀ fọlọ́run tó bá dẹ̀ pé normal network ni it is well. Àbúrò mi Olùṣọ́ Tọ́ṣọ̀ ẹgbẹ́ gbági ń bẹ̀ yẹn sà wípé ẹ̀mí mímọ́ ti wà kó tó di pé Jésù náà dé. Ẹ̀mí mímọ́ olùtùnú lẹ́yìn ìgbà tí Jésù lọ ló ṣe rán ẹ̀mí mímọ́ olùtùnú wá tí wọ́n jẹ́ ká mọ̀. Bóyá yìí wá lọ rí yẹn ká ẹ lọ rí ti yín kà nínú the book of dark ages. But tó bá pé nínú nǹkan tá a sọ pé all things have passed away, all things have become new, yìí là ń sọ. Jésù ó kó àwọn ọmọdé mọ́ra, ó kẹ́ wọn, ó gẹ̀ wọ́n. Òun lẹ ṣe rí pé orin Barrister ni mo fi gbé wọlé ẹjíjú ọlọ́mọ. It's not that I don't know what I'm doing. I am the unknown
that many of you will come to know at the appointed time of knowing. Because the way I reason is completely different from all of you. The way I see things, the way I react to things is completely different from all of you. Baba Tosho, egbe yen gbagi nbe yen, e fail. F9 le gba nbe yen. Jesus celebrate àwọn ọmọ. De kó tó ṣe ìran ẹ̀mí mímọ́ wá. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù. John 14 ẹsẹ̀ 14. Ẹ má bínú, mi fẹ́ lo tẹlifóònù o. Mo fẹ́ ká gbé láti inú Bíbélì gangan. John 14, the book of John, chapter 14, verse 16. Ìwé Jòhánù, orí 14, ẹsẹ̀ 15. Ó sọ báyìí wípé, ẹ jẹ́ kí n kà ní Yorùbá. Where is it? Ẹsẹ̀ 14. Anyway, you can in English. And now we pray the Father, and he shall give you another comforter, that he may abide with you forever. Show you what bẹ́ẹ̀. Ní Yorùbá, ó sọ wípé mo ń wá bí mo ṣe fẹ́ kà ní Yorùbá ni o, ẹ má bínú. Okay, Yorùbá ló ṣíwájú òyìnbó. Ẹ má bínú. Jésù sọ wípé èmi ó sì béèrè lọ́wọ́ Baba. Òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láéláé. Jesus celebrated children, and then he told his disciples that he's going to send them the comforter. And that comforter is Holy Spirit. Òun náà ń pè ní ọjọ́ Pentecost, nígbà tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sí wọn ní yàrá òkè. Olùṣọ́ Tọ́ṣọ̀, ṣé rí pé gbé gbági? Ẹ bá mi kọbẹ̀ yẹn sílẹ̀ dáadáa o. Pentecost, it all was celebrated 50 days after Easter. Ọjọ́ 17 lẹ́yìn àjíǹde Jésù. So, what are you? Ṣẹ́rí àwọn agbádá burúkú tẹ̀ lọ́rùn yìí. Mo sọ fún yín pé lómi ò yẹ kó máa lọ wọ broda. Bẹ́ẹ̀ bá ń wọ broda, ẹ̀mí ọ̀run á gbé yín wọ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ bá ń kó gbogbo àwọn aṣọ bí àkísà, àwọn bí aṣọ ọ̀gẹ̀dẹ̀, tẹ́ kó wọn wọ alu àlùbọ́sà, tẹ́ kó wọn wọ, kò sí èmi sí kankan nínú ẹ lọ wọ broda. Mo ní àwọn aṣọ kan tó ti mú mése. Èmi láwọn aṣọ tó mú mése tí ṣe pé mi ò kì í fọ̀ wọ́n anyhow. Àwọn tó bá jẹ́ olùṣọ́ tó dángájíá, tó jẹ́ ìránṣẹ́ Olúwa tó dángájíá, pàápàá
pàápàá nínú àwọn iṣẹ́ ìbílẹ̀ àwọn tó dángájíá ẹ̀ ní rí wọn kán ṣe kánná kán ṣe gbogbo ẹ̀ kán wá sọ pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ wọ́n fẹ́ lọ tọrọ nǹkan wọ́n fẹ́ lọ ṣe kinní kan wọ́n fẹ́ lọ ṣèbéèrè wọ́n fẹ́ lọ ṣe kinní kan nonsense. ẹ̀yin lè lọ sí school kẹ́ ti ka gbogbo òwe tán èmi ò ka nǹkan kan ẹ̀mí mímọ́ sọ sí èmi ni ó ń jù fún èmi lọ́fẹ̀ẹ́ ni. kìdẹ̀ kìí ṣe ẹ̀mí àyálò kìí ṣe ẹ̀mí àsáwọ̀ nítorí kíni nítorí pé mo fi ara mi sílẹ̀ mo fi ara jìn. nígbà tí mo rí ẹnìkan tó sọ pé kìnìkan gbúdúgbúdúgbúdú mo gbé constitution jáde mo bẹ̀rẹ̀ sí ní kà á mo kà á láti bẹ̀rẹ̀ mo kà dé parí mo tún mú láti parí mo tún mú lọ sókè mo mú láàrin méjì mo bẹ̀rẹ̀ sí ní wò káàkiri mi ò rí nǹkan tí mò ń wá ń bẹ̀ mo lókè jẹ́ kó rí tára ẹ bá wálẹ̀ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà wọ́n lè mọ ibi tí kinní yẹn wà gangan because mò ń wá ibi tí kinní yẹn wà point yẹn gangan ni mò ń wá káàkiri. ohun tí mo lè ṣe gẹ́gẹ́ bí obìnrin ẹ̀yin tẹ́ ẹ pera yín lálágbádá ẹ lè ṣe nínú ìjọ ẹ tó bẹ́ẹ̀ àwọn màlẹ́kà wọ́n fún yín ní kò ní orí yín máa jẹ sínú ni. ẹ jẹ́ ká tún wá lọ síwèé àwọn oníwàásù Acts of Apostles. Acts of Apostles chapter 2 apá kejì kẹwàá lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ ń bẹ̀ nítorí ẹ̀rù pé torí pé ẹ ti gba anointment ẹ ti lọ bọ́ sí ẹ ti lọ anointment ọ̀hún gan pàápàá báwo lẹ ṣe rí sí impartation. It can be so deadly and very, very dangerous. Gbogbo ẹ̀yin tẹ́ gba Mother Celestia. Ta ni nínú yín ló wò títí tí ẹ ò bá. Mo challenge yín. Ẹni tó bá lè sọ fún mi pé ọjọ́ tóun ti wọ Mother tóun gbé aṣọ Mother Celestia sọ́rùn báyìí. Ìjọ yẹn ni mílíọ̀nù bẹ̀rẹ̀ sí ní wọnú ilé ayé òun kó wá bá mi sọ ìpọ́njú ni. Because aṣọ yẹn ṣẹlẹ̀ ẹ gbọ́dọ̀ wọ pupa wọnú ilé oríṣiríṣi kọ́lọ̀ lẹ́dẹ̀ fi ń ṣe aṣọ Mother Celestia yín pupa làwọn màlẹ́kà ń rí ẹ fún wọn ní ìwọ jẹ ẹ fún àwọn màlẹ́kà ní ìwọ jẹ ẹ tún wá tò bẹ̀rẹ̀ ẹ wá gbàdúrà ẹ wá ní kó gbà báwo ló ṣe fẹ́ gbàǹgbà tó jẹ́ pé màlẹ́kà tẹ̀ ń gbàdúrà sí ẹ ti ìwọ lẹ gbé síwájú ẹ tẹ̀ ń fún jẹ májèlé. aṣọ kan náà fi ń ṣiṣẹ́ yìí gbé mi wọ bàbá gbé mi wọ bàbá ìyá mi mo rí yín tọ́lá tó gbára ni mo fi ń kí yín o mo rí yín gbogbo ara pátápátá ni mo fi rí yín mo pọ́n yín lé ọlọ́run ọba bá mi pọ́n yín lé abá mi pọ́n yín létílétílé tọ̀nàtọ̀nà iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́ mo rí yín gbogbo yín pátápátá ni mo kí ìyá mi aláàánú. God bless you, Shunike. Acts of Apostle, chapter 2, read thus. And when the day of Pentecost was fully come, they were all with one accord in one place. Wọ́n wà papọ̀ pẹ̀lú ọkàn kan àti ìmọ̀ kan àti ìbéèrè tó jẹ́ pé ẹyọ kan ìwojú Olúwa ní ẹyọ kan nítòótọ́ tí gbogbo wa bá kúnlẹ̀ ìkúnlẹ̀ wa dọ́gba ṣùgbọ́n ìbéèrè wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n ní ọjọ́ yìí ní orí òkè àwọn ọmọ ẹ̀yìn Jésù tí Jésù fi sílẹ̀ tó sọ fún wọn pé kí wọ́n wà ní orí kan wà ní ojú kan ní ọkàn kan ìmọ̀ kan kí pé bóyá wọn kì í jà wọ́n ń jà ṣùgbọ́n
wọ́n á parí ẹ̀ láàrin ara wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan tí bàbá yìí sọ pé òun fẹ́ gbé wá fún wa yìí ó gbọ́dọ̀ bá ọkàn wa nìkan kó ba lè dọwọ́ wa ṣé mọ̀ yín ṣọ̀kan àbára ẹ̀ náà kọ́lẹ̀ tí ń jí owó lọ nínú ọwọ́ ara yín yìí ẹ fún yàn lóyè owó disappear wọn ò rówó nínú kinní ẹ tún wá lọ ń bèrè owó ìyẹn lè lọ́gbọ̀n oṣù sanwó mo lówó wà. ìyàwó Solomon ló fẹ́ jẹ́ chairman kinní kan Lagos State o tóun náà lọ gbá kò tí ì dìbò torí ìgbà tí mo sọ ń jọ sí wọ́n gbẹ́nu ọ̀kan ọ̀tọ̀ wọ́n gba tí sòsì wọ́n ní mò ń purọ́ o mo ló ti rówó tó fi ṣí plaza a ṣì ń bọ̀. And suddenly there came a sound from heaven as of a rushing mighty wind tó wọlé bí ìjì, and it filled all the house where they were sitting. Màá try láti kà ní Yorùbá o, n bá dẹ̀ fàwórì ká kẹjẹ sí bọ́dì bẹ́ẹ̀. And there appeared unto them cloven tongues like as of fire, and it sat upon each of them. Ẹ̀mí yẹn ràbàbà lórí wọn ní kọ̀ọ̀kan bí wọ́n ṣe wà tó fi lọ sí orí àwọn méjèèjìlá. Ó wá bẹ̀rẹ̀ sí ní dára nínú ayé wọn. That is why I told you have to be careful of when people, just anybody, placing hand on your head. It's called impartation. Ó lè ọwọ́ tó gbé ní ẹ lórí yẹn, ó lè fi gbé ibi síbẹ̀ kó gbé oore tó wà nínú ilé ayé ẹ lọ láéláé ráúráú pátápátá. Lọ ń gbòòrò òṣì. Àwọn wèrè kan béèrè pé kémi mú certificate òróró tèmi wá. Nígbà tèmi gbà mí òróró ibo nìyá tiẹ̀ wà. And they all began to speak with other tongues as the spirits gave them utterance. Oníkálùkù bẹ̀rẹ̀ sí ní fi èdè fọ̀ ní oríṣiríṣi èdè. Wọ́n sọ̀rọ̀ ní oríṣiríṣi èdè. Kì í ṣe ṣákálá bábá pùpùpùpùpù tí sìn ni mo sọ o. Àwọn ìjìnlẹ̀ ẹ̀mí, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ẹni tó wà ní ẹ̀gbẹ́ tó ń gbọ́ nǹkan tó ń sọ, tí ọmọ ìlú ẹ tó ṣèṣì wà láti pé ẹ má ò lè bẹ o, ẹbí mi là kí ti gbé. Ó yà wọ́n lẹ́nu, àwọn náà láti tún máa bẹ̀ pé bó làwọn eléwọ̀n yìí ti wá tí wọ́n ń sọ èdè tí ó dẹ̀ jẹ́ ti àbínibí wọn. And they were dwelling at Jerusalem. And there were dwelling at Jerusalem Jews, devout men out of every nation under heaven. Now, when this was noised abroad all over, the multitude came together, and they were confounded, because that every man heard them speak in his own language. Nísìnyí o, àwọn ìjìnlẹ̀ èdè tó jiná tó ní ìtumọ̀. And they were all amazed and marveled
saying one to another, behold, are not all these which speak Galileans? Yea. And how hear we every man in our own tongue wherein we were born? Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣebí àjòjì ìlú bòmíì ni wọ́n. They are Galatians. That is why they call them Galileans. Ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, èdè abínibí tiwa, èdè ìbílẹ̀, èdè ìdílé wa, oníkálùkù wa là ń gbọ́ tí wọ́n ń sọ jáde yìí, láwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbọ́. The Persians, they were Persians. The people there, they were Persians, Medes, Elamites, and dwellers in Mesopotamia and in Judea, Cappadocia, Pontus, Asia, Phrygia, Pamphylia, in Egypt, and in parts of Libya and Cyrene, and strangers of Rome, Jews and proselytes, cities, Cretes and Arabians. We do hear them speak in our tongues this wonderful work of God. And they were all amazed and were in doubt, saying to one another, what meant this? While others were mocking them, bí wọ́n ṣe ń bú mi ní onígaga lọ́rùn, lọ́lọ́bẹ lọ́rùn. These men are full of wine. Àwọn tí ọ̀rọ̀ Olúwa, tí jìnnìjìnnì, tí ìbẹ̀rù, tí ìyanu Ọlọ́run tó kó sínú ọkàn wọn. Wọ́n ní irú àwọn wo leléyìí tí wọ́n sọ̀rọ̀ ní èdè abínibí ìpọ̀nrí ìyáláyà wọn. Ṣùgbọ́n àwọn ẹni ègbé, ẹni àdánù tó wà ńbẹ̀, ṣe mọ̀ pé a lè ṣe ká bá kó èèyàn méjìlá sílẹ̀, olórí burúkú kan máa wà ńbẹ̀. Àwọn yẹn ni ṣáwọn eléwọ̀n yìí, àwọn tó ti mutí yó. In a nutshell, what I'm saying, what I'm about to tell you, or what I've been trying to put across to you, I was really, really angry when I received another video from the same pastor that said, second Sunday, ni wọ́n máa ṣe. It was not just anybody that brought out a letter. Tosho himself ó sọ fúnra rẹ̀, because Tosho now is the PA. Wọ́n ti fa ṣọ́ọ̀kì yọ kúrò lẹ́sẹ̀ àbúrò mi, ẹlẹ́rìn burúkú, ẹlẹ́rìn pààyàn Solomon. Mo sọ fún gbogbo yín, mo ní gbogbo yín lẹ máa gba pankẹ́rẹ́. Wọ́n ti yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ Solomon sí. Solomon ò ń ṣe PA mọ́. Tosho ló tẹ̀lé bàbá tó sọ pé ó ní amnesia, tí kò rántí nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi ti ẹni ẹlẹ́ni mọ́lé ní Ivory Coast. Ọlọ́run ọba Elédùmarè, kábíyèsí ẹ̀ ìbà. Tó bá rò pé ó gbọ́n, á sọ fún ẹ pé wọ́n ló gọ̀ jù. Ó sọ pé ó ní amnesia. Ẹ̀yìn ìgbà tí ẹ sọ pé ẹ ní amnesia,
lè give order pé wọn gbọ́dọ̀ ṣe harvest ẹ fi yẹn ṣe packaging kó lè sọ pé ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe mọ́ ẹ̀yìn ìgbà yẹn náà lẹ́gbọ̀nà Àbújá lọ làwọn oní trumpeter àwọn brigade ni wọ́n welcome yín ẹ̀dẹ̀sì ní amnesia ń bẹ̀ náà lẹ́sẹ̀ tún wá jáde síta lẹ wá gbé fídíò kan jáde lénìí lẹ wá sọ wípé wọ́n á ṣe ìkórè yẹn àwọn ọmọdé á gbẹ́sìn àwọn ọmọdé ò lè gbẹ́sìn because two important things ni but àwọn ọmọdé wọ́n gbọ́dọ̀ celebrate ọjọ́ ìkórè yẹn ọjọ́ ìbùkún yẹn wọ́n gbọ́dọ̀ celebrate all other things wọ́n lè ṣe èyí tó bá dàgbà nínú wọn ó lè ka bible lesson tó bá mọ̀ ká dáadáa ó lè pọ̀ pé kó wá sọ pé kó wá gbé sínú altar kó gbé ọmọ kan sínú altar kékeré as bó ṣe ní fún ìkórè ọmọdé no àwọn bàbá ló máa gbẹ́sìn àwọn náà máa ṣe wàásù ṣùgbọ́n àwọn ọmọ tó jẹ́ of age wọ́n lè ṣe kíni wọ́n lè ka bible lesson wọ́n gba owó igbá àwọn ọmọdé wọ́n á dẹ̀ kọrin wọ́n á ṣe àjọyọ̀ ìmísí ọjọ́ yẹn gbogbo àwọn ọmọ yẹn wọ́n lè rí ẹ̀bùn tí Olúwa gbé wá fún wọn tó fi jẹ́ pé kí ọjọ́ yẹn kó ṣe kíni kó papọ̀ ìwọ tó bá wùn ẹ́ sọ pé o ṣe tiẹ̀ bẹ́ẹ̀ kò sí church tó máa sọ pé ó di 2 Sunday sí tó máa sọ pé kí n máa sọ pé kọ́mọ mi ká lọ síbẹ̀ kí ló fẹ́ lọ gba òfìfo ní ọjọ́ kejì ọjà because àwọn oníṣẹ́ ti wá wọ́n ti ṣiṣẹ́ wọn wọ́n ti lọ. a dẹ̀ sọ pé ìjọ yìí ìjọ ẹ̀mí ni ṣùgbọ́n stupidity la fi ràn ẹ́ ká lè sọ pé nígbà tèmi náà èmi náà change nǹkan èmi náà pàṣẹ àṣẹ wèrè wo ni àṣẹ tó fẹ́ báyé gbogbo àwọn kéékèèké jẹ́. ní gbogbo churches wọ́n máa celebrate ẹ̀ káwọn ọmọ kéékèèké náà kí wọ́n celebrate ẹ jẹ́ kó ṣe nǹkan wọn tó ṣe ń ṣe ẹ má sọ àwọn náà ni wọ́n máa ń ṣe alága láàrin wọn àárín wọn lẹ ti máa yọ alága àjókòó lẹ ti máa yọ alága àdúró lẹ ti máa yọ treasurer náà ti máa ṣe gbogbo yẹn kó má gbà lọ́wọ́ wọn ṣùgbọ́n ẹni tó máa gbẹ́sìn oníwàásù àwọn bàbá ni ṣùgbọ́n gbogbo yìí tó kù Olúwa ní kankan tó fẹ́ ṣe nínú ilé ayé àwọn ọmọ yẹn ní ọdún yìí Olúwa fẹ́ gbé wọn dìde nínú ògo ọlá ẹ̀ ẹ̀yin wá fẹ́ ṣe pé wọ́n lè sọ pé yìí náà sì láṣẹ lẹ́nu bàbá kò sáṣẹ kankan lẹ́nu yín ẹ gbà bẹ́ẹ̀sì ẹ lè fi tí ẹ lè fi kórí burúkú bá àwọn ọmọ ọlọ́mọ. tí lẹ́tà yẹn gangan tí ò bá jáde lénìí tí bàbá Friday tí wọ́n ṣe fídíò tí wọ́n ṣe jáde lénìí nǹkan tí mo fẹ́ ṣe lénìí gangan náà ni mo tún padà wá ṣe ìyìn ògo fọ́lọ́run lókè ọ̀run. ọ̀pọ̀ nínú yín ẹ ti rí fídíò yẹn ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Bàbá Bánjọ sọ wípé àwọn bàbá ní kí wọ́n ṣe nǹkan tó yẹ pé kí wọ́n ṣe láti wọnú ọ̀tà. Pásítọ̀ sọ pé oh my days àbí ṣebí pásítọ̀ náà la ṣá máa pè wọ́n reverend lásán ní ẹ̀ ṣe pásítọ̀ ẹ̀ẹ́dẹ́ ṣe mo bí yìí náà yìí kọ́ ni mo bí yìí náà Emmanuel Friday lórúkọ yín mi ò bá yín jà o mo kàn ṣàlàyé ọ̀rọ̀ fáwọn tí ò bá tọrọ mi ò bá understand wọn ni. Where is the video? I think this is the video.
Allez. Hallelujah. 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 Fún gbogbo ọmọdé ti jẹmú ìfísì Jésù látọ̀run wá. Àkókò ìkórè yìí ó súnmọ́lé. Ìkórè ìgbà ọmọdé ti 5 June tọdún yìí. Ó súnmọ́lé. Nísinsìnyí kí àwọn ọmọdé kó múra gidigidi láti ṣe ìkórè yìí ní 5 June tọdún yìí, ọ̀sẹ̀ kìíní oṣù June. Láti ṣe ìkórè tó ń gbẹ̀sìn, tó ń ṣèwàásù, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí a ti ń ṣe ní ìjọmọ́ kí ọba ló wà kó wà pẹ̀lú wọn. Àwọn ọmọdé ẹni ọmọ ẹ̀mí ju àwọn ọmọ àgbà lọ níwájú Jesus Christ. Nípa ètò ní ìgbàlọ́fẹ́ Pọ́tíkọ́sà á ṣe pẹ̀lú ìkórè yìí. Pépé ẹ̀sìn ọmọ rẹ̀ tó fún pẹpẹ tí a fi àkójọba. Mo kí gbogbo yín. Ẹ̀yin ọmọdé ẹ̀yin Ọlọ́run fẹ́ ẹ̀múra láti fi hàn àgbà pé ẹ̀jù wọn lọ nínú ẹ̀mí. Ẹ jẹ́ káwọn ọmọdé kó wá o. Ẹ jẹ́ káwọn ọmọdé kó wá. Ẹ jẹ́ káwọn ọmọdé kó wá o. Ẹ jẹ́ káwọn ọmọdé kó wá. Tẹ̀sán Ṣé ń gbá wọn hypocrites? Jésù Kristi orí Michael ọba ẹ̀mí. Ṣé ń gbá wọn hypocrites? Ẹ jẹ́ kí ọmọdé kó wá. Ṣé bẹ́yìn náà lẹ́jọ́ jókòó tẹ́jọ́ pa tẹ́jọ́ kún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ní wọ́n máa shift ẹ̀ sí the second Sunday. Ó wá di kẹ́ wá máa script. Ẹ play script yẹn very well. Bàbá, àwọn ọmọdé wọn lè wọnú pẹpẹ àgbàlagbà láti gbẹ̀sìn nítorí pé too beautiful day ni. Ògo ọ̀run fẹ́ sọ̀kalẹ̀ láti fún àwọn ènìyàn, láti gbé àwọn ọmọ kéékèèké míì, láti fún wọn ní ìmísí ọ̀tun. Àwọn tó bá máa wọnú pẹpẹ, ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹ má dòbò lálẹ́ àná kẹ́ wá kòlù inú ọ̀tà fún àwọn ọmọ nítorí nǹkan tí Olúwa fẹ́ ṣe fún wọn nínú ìjọ mímọ́. Èyí tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má dòbò lálẹ́ ẹjọ́ kan. Ẹ má gbé ara ìdọ̀tí ní ọjọ́ yẹn wọnú pẹpẹ. Ẹ má gbé ara òórùn láti fi ṣe ìwàásù. Ẹ má gbé ara ìdọ̀tí. Ẹ má fi gbé ọwọ́ sókè láti sọ pé ẹ fẹ́ ṣe kíni, ẹ fẹ́ ṣe oore ọ̀fẹ́ nítorí pé kíni ẹ̀mí yóò sì sọ̀kalẹ̀. Àdàbà ọ̀run yóò sọ̀kalẹ̀. Gbogbo àwọn ọmọ wọ̀nyí, oníkálùkù wọn yóò mú ire lọ sílé. Àwọn ni Olúwa fẹ́ lò fún ohun tí a ń pè ní ọkọ̀ ìkẹyìn yìí nítorí pé kíni gbogbo ẹ̀yin bàbá lẹ ti fi omi òbò, lẹ ti fi bánú pẹpẹ jẹ́, lẹ ti fi irọ́ àti àgbèrè àti olè àti jìbìtì àtẹ̀yin mọ́mì mi òbò kírò kòkò lẹ ti fi bà chọ́ọ̀chì jẹ́. Òkòkò òkúkọ́ bọ̀dù. Ẹ̀yin olùṣọ́ àjàrà tẹ́ ń ṣe cross-fucking. Ẹ̀yin náà lẹ ń bá wọn mú akọrin sùn.
ẹ̀yin náà lẹ bá ẹ gba girlfriend àwọn ọmọ tó lùlù gbogbo yẹn kó ṣí yín kúrò lọ́jọ́ yẹn ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó rà bàbà nínú ṣọ́ọ̀ṣì kí àwọn ọmọ ọlọ́mọ kí ìmísí ọ̀tun kó lè gbénu ilé ayé wọn wọ̀. So bàbá yìí mọ̀ pé kán jẹ́ kó ọmọdé kó wá ṣe rí gbogbo èyí tẹ́jọ wà ń bẹ̀ tẹ́jọ àti play yẹn you are all fools. You can fool people, you can't fool me. Ẹ̀yin náà kúkú mọ̀ mí pé mi ò ní gbà. Ká tó síbẹ̀ of Celestia, Olúwatóyìn, ọmọ sọ́sọ́ bí owó. So èyí ṣe wá mọ̀ nísìnyí pé Jésù sọ pé ẹ jẹ́ kí ọmọdé kó wá sọ́dọ̀ mi nítorí tiwọn níjọba ọ̀run. Ṣùgbọ́n ìsọ pé kọ́kọ́ ti orí ọ̀fẹ́ wọn, kọ́ ti dànù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Out of your selfish and ignorance and hello. Àwọn tí Ọlọ́run ṣe fẹ́ lò fún ìjọ yìí nìyí. Ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó jọba nínú ilé ayé wọn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí wa tọ́látọ́lá, mo kí wa ti mo kí wa tẹ̀yẹtẹ̀yẹ ní orúkọ tí bàbá àti tí ọmọ àti tí ẹ̀mí mọ́ ní agbára mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ fẹ́. Ìkórè ọdún yìí, ìkórè àlàáfíà ló máa jẹ́ fún àwọn ọmọ wa. Ìkórè ìmísí ọ̀tun ló máa jẹ́ fún àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ wa tí ọkọ wọn ti ṣáko lọ, Olúwa yóò ra ọkọ wọn padà. Gbogbo èyí tẹ̀dẹ̀ ń ṣe fìkaròdì nínú ṣọ́ọ̀ṣì náà, Ọlọ́run á bá wa mú ìkàyìn, á bá wa jẹ́ kó kan. Gbogbo èyí tó jẹ́ pé ẹ̀ lè ṣe kẹ́ máa láòbò, Ọlọ́run ní jẹ́ kẹ́ máa láòbò nínú pẹpẹ mọ́. Gbogbo àwọn aṣọ òṣì, aṣọ agbádá burúkú tẹ̀ ń wọ̀ kiri, ẹ lọ bọ́ dànù, kẹ́ ẹ lọ rán bùrọ̀dá. Kálàáfíà lè jọba. Jésù Olúwa wa. Àmín, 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 mo ṣàmín, mo gbé tó àdúrà mi ní gígùn. Ó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi àtàwọn ọmọ mi. Gbogbo tó bá kù tó bá jẹ́ pègún, kẹ́ máa dá nìkan pín láàrin ara yín. Nonsense. I'm back to myself. God bless you. Thank you all. That is it. Please make sure ní ọjọ́ Sunday yẹn àwọn ọmọ wa, àwọn ọmọ yín, ewúrẹ́ ni wọ́n kò mọ́lé olódì. Ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú wọn. Ẹ bá mi bu omi, kẹ́ bá mi fi iyọ̀ sí, kẹ́ fi wẹ̀ fún wọn láti orí délẹ̀ kó tó di pé wọ́n wọ aṣọ ògo wọn. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni, ẹ bu iyọ̀ sínú omi fún wọn. Ayé wọn ò ní dòbò. Gbogbo ohun tí ò fògo f'Olúwa nínú ilé ayé wọn, gbogbo ẹ̀ ẹ̀mí mímọ́ á wẹ̀ dànù. Ẹ̀mí ọ̀tún á wá ṣe kíni, á wá gbé wọn wọ̀ bí ẹ̀wù. Ẹ̀mí ọ̀tún, ẹ̀mí olùtùnú, ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí àṣeyege, ẹ̀mí àṣeyọrí á wá máa rà, á máa tà nínú ilé ayé wọn. Ẹ bá mi ṣe fún àwọn ọmọ wẹ́wẹ́ wọ̀nyí. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni. Bí mo ṣe gbọ́ ni mo ṣe sọ yẹn. Tó bá wù yín kẹ́ ṣe, tó bá wù yín kẹ́ má ṣe. Nítòótọ́ bí kì í ṣe first class wòlíì. Ṣùgbọ́n ẹ̀dán Ọlọ́run wò kẹ́rí pé rere ni. Ẹ bu iyọ̀ sínú omi ní àárọ̀ ọjọ́, mi sọ pé lálẹ́ Sátidé o, ní àárọ̀ ọjọ́ yẹn. Ẹ lè bẹ̀rẹ̀ àdúrà yẹn láti ọjọ́ Friday sí inú iyọ̀ yẹn. Tó bá di àárọ̀ Sunday kó tó fẹ́ lọ wẹ̀ yẹn, ẹ bù sínú omi kẹ́ fi wẹ̀ fún wọn láti orí. Tá a bá rí ẹni tó lọ ṣe weaving, tó lọ ṣe kinní kankan, kan dàdànù. Torí pé ìrí máa sẹ̀. Kí ni ìrí máa sẹ̀? Ìrí máa sẹ̀.
kò dẹ̀ ní fo àwọn ọmọ ìwọ̀nyí dá, kò ní fo àwọn ọmọ mi dá, kò ní fo èmi tìká lára mi, èmi ìká mi máa rí tèmi ṣe. Gbogbo wa pátápátá nínú ìkórè ọmọdé yìí, gbogbo wa pátápátá la máa di ọmọ kékeré jòjòló níwájú Ọlọ́run. Gbogbo wa pátápátá la máa di ọmọ ìkókó níwájú ẹ̀mí mímọ́. Wọ́n tún wa bí, wọ́n sọ wá di ọ̀tun. Àwa tá lè ṣe ká má dóko lẹ́ẹ̀mẹjọ lọ́sẹ̀, Ọlọ́run á bá wa yọ kúrò lọ́kàn wa. Àwa tá dẹ̀ lè ṣe ká má mú girlfriend, ká má gbé wọn kiri, ẹ̀yin olùṣọ́, Ọlọ́run ọba Elédùmarè á bá mi pa yín lóko. Tẹ́ bá délé oko yín á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. Mo sọ mo ní tẹ́ bá ń jáde lọ ẹ máa sọ pé Ọlọ́run poko yìí jẹ́ kókó yìí kó kú. Ṣé pé kókó yìí kó kú pátápátá, kókó yìí kó yé ranjú mọ́bò lóbò tó ń lọ títì ni, kó yé ranjú mọ́ àwọn ìdí agbéni lọ sẹ́wọ̀n, ìdí amúore kúrò nínú ilé ayé ẹni. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you all very much. I really appreciate àwọn èèyàn tí ẹ wà bíbá mo ti já wáyà. Selemakot, God bless you, ọkọ mi. It's been a long time. Sunday Ogusanya, Ashuna, that's a new person. That's a new person. God bless you. Thank you for joining me. Moturayo Adeshegun Akin Somi, ẹ̀yin náà ẹ káàbọ̀. Yay, it's a perfect. What's your ready, yo? I didn't know you were there. Mami Oyilaki, winnie lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. God bless you, Mami. Láti Leicester. God bless you, ma. I really appreciate you. Afanu Jeremiah. God bless you. Yeah, longest time. Selemako, where have you been? Anyway, this is my new page. Àwọn kan tí wọ́n ti love me jù, so wọ́n lọ hack the other account. So I'm trying to rebuild this one. So ẹ bá mi share, kẹ́ bá mi invite. Màámi ẹ ṣe wọlé dé àbẹ́yìn kọ́ yẹn ti ẹ̀kọ́ ẹ̀tọ́lẹ̀ tó wà ńbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share. It's very, very important. It's about this coming children harvest. Don't miss it. Listen, if in your own parish, if they are not willing to do it that very day, take your child or your children to another parish where they are doing it. Don't miss out. Something good is on the way because my Jehovah is beautiful. He always comes with a parcel. And this year's parcel, you know the reason why. Tí méjèèjì tó fi fall papọ̀. Okay. Mo ti fi wọ́n sílẹ̀ for long. Please. Ẹ má ṣàìṣe nǹkan tí mo ní kẹ́ ṣe yẹn o. Ẹ bá mi bu iyọ̀ sínú omi. Ká fi wẹ̀ fún àwọn ọmọ yẹn láti orí títí délẹ̀. Kẹ́ wá máa fi àdúrà, kẹ́ máa fi guide wọn. Pé ní ọjọ́ yẹn, wọ́n gbọ́dọ̀ gba ìmísí ọ̀tun. Bó ṣe ń gbà fún wọn ló máa gbà fún rẹ, ló máa gbà sínú ilé ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Ó máa ṣe o. Jesus, Olúwa, God bless you. I love you so much. Have a lovely, lovely, lovely weekend. And see you again when the Spirit permits. Shalom.